tori mo kiyesi opolopo esa mo ri opolopo iriri lenu oko ati yawo gbogbo e mo gbogbo e titi olukuluku kan wa wi jare abi jare ni abi jare asan olukuluku wa wi jare so lorun lo so be to ba se pe olorun lo so be a je wi pe ibere yin o lowo olorun a je pe isopo yin ko ni owo olorun ninu e je ke me ba wa soro bi oba ati bi wuli olodumare si oko re o ni ti din to ba ni owo olorun ninu yo du bi o se ni ba yen be ni to olorun ko rira ki ise ohun ko ba je o ba je so gbogbo nkan won yi lopolopo won kiyesi won so pe kede kan e daddy at worst ni ki oko je alagbere at worst ni ki ya won na ma se se na ṣugbọn ko se nti o latun se labi orin atunse re kan lile ṣugbọn teyan ba se tan lati ṣatunse ko se nti o latun se ben bo ti u kokko le ma ṣagbere to Olorun fun oni kokoro re lati yi pada afi to ba fe lo to ba se poju ti e gan wa nta ọkunrin kokko ti ra mo elomi ni o n toko mi se mi na je ki n se o da le di meji o da le di meji